alápàtà ni dáàdì mi ṣé ń gbọ́ mi alápàtà ni dáàdì mi kò sí tẹ́lẹ̀ kó má pa ògúfe 10 àbí like 20 in a day but condition me if I tell you where my dad is now need to live. If I tell you where my mom is now need to live. Èmi la copy mommy mi. I'm the first born of my family. Only reason why you ṣe sọ fún you mo fẹ́ mú point daddy ńbẹ̀. I'm the first born. Gbogbo ọmọ tí mommy bí fún daddy mi ọkùnrin ni gbogbo wa. Ó yẹ ká jẹ́ mẹ́fà but àwọn mẹ́rin la ṣẹ́kù lọ́wọ́ mommy mi. Second born mi ti kú, third born mi ti kú. Ó wá kù 5 pẹ̀lú 6. Àwọn mẹ́rin la ṣẹ́kù lọ́wọ́ mommy mi. Ṣé ń gbọ́ mi? So ṣe kéèsì tèmi gbà mí báyìí tí kí yẹn bá jíjẹ sí mi lórí public àbí anywhere àwọn mi máa mú fóònù wọ́n máa yà mí wọ́n máa snap wọ́n máa ní yahoo àwọn mi máa ní àbọ́mọbọ́mọ ní kíní kọkìlì kan ó ti ṣe mí káàkiri so many places he have disgraced me so many places two condition mi ti mọ kábíyèsí ọjọ́ I'm not from Ojoa family o I am not from Ojoa family but through this condition mi fi mọ kábíyèsí ọjọ́ the kíní yìí ṣe mí wájú palace wọn ni. The king was like, wow, pé ọmọ tó handsome báyìí. If you see me that time, me handsome. I'm a very young guy. If you see me that time, me handsome gan. Kábíyèsí máa ní ọmọ tó handsome báyìí. Bá tó dì mí wálé, kábíyèsí ń pé kọ́ lọ pè mí wá. Kábíyèsí gbé lọ́wọ́ mi pé ìyá mi àti bàbá mi kọ́ mi náà wà. Kábíyèsí wa ni wáyé tó lè pé ìyá mi àti bàbá mi wọ́n ṣe tọ́jú mi. Wọ́n ní wọ́n ti gbìyànjú, wọ́n ti náwó. Kò sí lọ́wọ́ ọmọ mọ́ ni. Nítorí condition mi ni dáàdì mi ti di homeless wọ́n ti di aláìní nítorí condition mi dáàdì mi mọtí. Kábíyèsí ọjọ́ ní if that should be the case àwọn máa adopt mi àzọmọ wọ́n máa adopt mi àzọmọ pé àwọn gbọ́dọ̀ rí ìyá mi àbí bàbá mi ìgbà mi dẹ̀ pé mọ́mì mi mú wọn lọ sí ìjọra wọ́n dẹ̀ bá mọ́mì mi sọ̀rọ̀ àtìbáyé kábíyèsí ti gbà mí lọ́wọ́ tọwọ́ tẹsẹ̀ wọ́n mú mi lọ́wọ́ kábíyèsí ọjọ́ra ọba Fatai Aromire wọ́n mú mi sọ́wọ́ wọ́n gbà mí lọ́wọ́ wọ́n adopt mi àzọmọ wọ́n tún fún mi nílé níjọra 2 bedroom flat tí mi ń gbé lọ́jọ́ wọn. ìbáyẹn mi níṣẹ́ lọ́wọ́ kábíyèsí ọjọ́ra máa ń fún mi lówó oúnjẹ lójoojúmọ́. mo bá òyìn dẹ̀ mọ̀ mí níjọra dáadáa kìnìyàn dẹ̀ máa ń disgrace mi níjọra kábíyèsí dẹ̀ that man on try lórí ọ̀rọ̀ mi gan. He spent a lot of money on my condition just for that disgrace to stop. He spent a lot on me just for that condition to stop. Èèyàn tẹ́ bá rí mi tí bá ń sọ̀rọ̀ nígbà míì ẹ máa rí pé bí pé ọlá ó stubborn àbí kíní kan Ọlámídé is stubborn or something. I'm not stubborn. It's like tí bá fi ń sọ̀rọ̀ mi lè dúró pé kí n dúró uncompleted oníkan tó máa ń já mi lára dẹ tí mi lè dúró tí mi lè sọ̀rọ̀ dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ má ti pè wọlé just hold on ẹ má ti pè wọlé ẹ má pè wọlé oníkan tó máa já mi lára jẹ tí mi lè sọ̀rọ̀ gbà mí bá máa jíjú sọ̀rọ̀. But I don't know why people are so wicked. Bàtí kí yẹn ṣe mí níjọra táwọn èèyàn sọ pé díẹ̀ kábíyèsí ọjọ́ra ló ń lò ọjọ́ kábíyèsí ọjọ́ra ló ń gbé kíní kan bàtí kí yẹn kù sétí bàbá ni òwe ni wọn. Kí ni tí ń ṣe mí ti pẹ́ before I know kábíyèsí ọjọ́ra ó ti ṣe mí ti pẹ́ before I know kábíyèsí ọjọ́ra. Yes ó ti ṣe mí ti pẹ́ so many years tó ti ṣe mí ti pẹ́ before tí kábíyèsí ọjọ́ra tó gbà mí lọ́wọ́ tẹwọ́ tẹsẹ̀. Ìbá inú bàbá òdùn wọ́n kọ́kọ́ lé mi kúrò lẹ́wọ́n ní pé kí n máa lọ náà pé àjíṣẹ́ sì ti pọ̀ jù. I went bá tẹ́bí ti lie down bàbá tún pè mí ojú wọn ò gbá wọ́n tún fún mi lé padà ìtún máa gbé lọ́jọ́ wọn.
honestly speaking. Kò sí tí máa jọjọ kábíyèsí tí máa ní ẹsẹ̀ àmì fẹ́ lọ tọ́jú ara mi bì kan kò sí bàbá yẹn máa gbé 100,000 àbí 200,000 more than that pé lọ tọ́jú ara ẹ pèlú solution ara ẹ ló ń wá lọ tọ́jú ara ẹ more than that. Now I'm still with the man before tí cases lọ́mọ yẹn tó happen kí tó wá sí Ìkòròdú. That is a very good man. Sherry ọ̀rọ̀ mi asthma ti ní pé ó ṣe mí mi mọ̀ torí asthma ẹlòmíì èmi kọ́kọ́ mi ní asthma ó ní nǹkan tó máa ń tú dà but asthma tèmi ó yàtọ̀ asthmatic tèmi ó yàtọ̀ kò sí tí bá wà nínú mọ́tò àbí mi bá wà anywhere máa ṣubú ní ṣá it's like the thing is a disgrace to be public ó ń disgrace níbi tí ìwò bá wà. My problem ó gba kan méjì ó gba doctor problem I have to see a doctor but ó tún gba spiritualist ó gba spiritual like prayers ó gba deliverance. Ṣé the way bí mi ṣe ń ṣe oore tèmi mi ń ṣe there was a time tó yẹ pé wọ́n fún mi ní gbà tí mi ṣe fídíò lọ́mà jáde tẹ́ bá wo fídíò lọ́mà ilé kábíyèsí Ọ̀jọ̀ra ní tí mi ń gbé ilé ẹ̀jẹ̀ ní mi ń gbé bẹ́ẹ̀ I'm okay I am okay but glory be to God for who I am today. Kí ni ti bí yẹn ní kẹ́yìn ó ti stop I'm happy ó ti stop yeah I've already stopped look at where I am today. Tó bá sọ fún mi pé Ọlámídé ìwọ tó bá jọjọ́ ọ̀la wàá máa ṣàánú wàá máa fáwọn èèyàn lówó I would doubt it mi kára mi kò but I would doubt it but àdúrà tèmi ń ṣe àdúrà mi ló gbà àdúrà yín ló gbà lórí mi I'm so happy but I can never in my life forget Kábíyèsí Ọ̀jọ̀ra I can never torí anywhere tí bá ń lọ màá máa sọ nǹkan tí bàbá yìí ṣe fún mi orí ńlá ni ọba olóyè òṣèwẹ̀ ọ̀nrọ̀pọ̀ gba for the first time wọ́n kọ́kọ́ lé mi everything like wọ́n tún accept mi ọba tó bá pọ̀ bá mi ni wọ́n máa ta mí dànù ni wọ́n máa ní mi ìṣọmọ̀lú yẹn but he's a great man àmọ́ kò síbi tí mi ní dé tí mi ní pàdé aláàánú mo gbọ́ àwọn èèyàn tó wà ní mọ́ta Balógun everywhere knows me everybody knows me and two condition mi lè ṣiṣẹ́ mọ́mí I'm coming ẹjọ́ ẹlẹ́sù two condition mi lè ṣiṣẹ́ I cannot work reason number one health mi kò gbé you know Nigeria bí Nigeria ṣe rí nsìn àwọn just àwọn téèyàn bá kọjá bí pé ká mọ́tò kakapila ń kọjá kí ni èéfín yẹn you know so many things like that I'm not happy the way bí mi ṣe ń gbé ọ̀kadà káàkiri tẹ́ bá ń rí mi for instance tẹ́ bá ń rí mi tí bá ń mú báàgì yìí tí bá fi sí ẹ̀gbẹ́ mi ì dédé mu dání báyẹn mi ì dédé mu dání báyẹn you understand what I'm saying mi ì dédé mu dání báyẹn because àwọn ìrẹ́là mi ló wà nú ẹ̀ máa ń mú ìrẹ́là mi máa ń kó sílẹ̀ ní òun ni máa ń fi kọ́ ẹ̀gbẹ́ báyìí máa súnmọ́ wéèsì mi máa gbé káàkiri but glory be to God look at where I am I'm a full staff in Alausa in Nemoti Minister of Transportation. Or appoint me as a full staff in Alausa. Look at my appointment letter. This is my appointment letter. This is my pension. This is my pension. This is my appointment letter. Bí tán ti appoint. Oracle number mi ló wà lẹ́yìn yìí. This is my oracle number behind it.
I'm a full staff in Alausa. Tẹ́ bá lọ sí Alausa ní block 16. Tẹ́ bi pé Olamide ọmọ mi wọ́n mọ condition mi torí kíní yẹn ní kẹ́yìn ó máa ń ṣe mí l'Alausa. But tí kíní yẹn ti pọ̀ jù ẹ̀mí wọn ò gbé. Wọ́n ní rárá this situation is too much. Nǹkan tó máa ṣe ni àlẹ́ àsáàkì ẹ̀. A mọ̀ pé condition ẹ̀ tó ń ṣe ẹ̀ lè kò wú wọn náà but a máa fi ẹ láyè kò lọ tọ́jú health ẹ̀. Láti báyẹn tí mi ti kó l'Alausa mi ti kó l'Alausa but up till now wọ́n sì sọ salary mi 2 Ambode mi fi wọlé. I am not a politician. I am not a politician but máa ń tẹ̀lé 2 Ambode mi fi wọ Alausa mi fi wọ mi ti gba appointment letter lẹ́ Alausa tó fi staff na fi full staff in Alausa. 2 Ambode Akinwumi Ambode mi fi báṣẹ́ tó yí máa bá wọn ṣe campaign. Ambode dem mọ condition mi. He will say this current governor Babajide Sanwo-Olu he knows me, he knows my condition. He knows my condition. Everybody in Lagos State knows my condition. I don't use my condition to hide. I don't use my condition to lie. Kò tó confirm ni. But èmi mọ̀ pé bímọ mi. But mi ní gbà wéyìí, mi ní gbà kú. I'm not going to die with my condition like this. I know I was not born with it. But I'm not going to die with my condition like this. I believe one thing. I believe one thing. Ṣebí ní báyẹn Ambode ló ra máa wá fún mi Piaggio. Ambode ra máa wá fún mi ní Piaggio. Mi lọ gba mi ní governor. Ó ní pé mi ṣe mi fẹ́ ṣe mi fẹ́ ṣe but tẹ́ bá lè ra máa wá fún mi passion mi ni. Ó ra máa wá Piaggio fún mi báyẹn. Mangu máa wá báyẹn. Gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mangu máa wá bá mi lè ná láti Ọbalẹ́dé lọ sí Èkó tẹ babish. Láti Ọbalẹ́dé wá sí Ìjùmọ̀ta Ẹ̀yẹ̀yọ̀. Wá sí Ìjùmọ̀ta Ẹ̀yẹ̀yọ̀ ní báyẹn. But glory be to God. Look at where I am. I'm so happy. I am so happy. I know I was not born with it. I'm not going to die with my condition. I believe. Èmi believe. I know. So, fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Who is that? Eh? Ola? Me one live. My neighbor, please, I'm coming. Just 1 minute. Ola? I don't have my neighbor, please. Sorry. I'm still looking. I'm still looking. I think it's no issue. I'm so sorry, please, guys. My neighbor. I'll pay later. I'm also later. Yeah. Oṣé. Bá ṣe tó máa pè ẹ́. Ló bọ́? I'm sorry, please. I'm sorry. So, I'm so sorry, please. Let me quickly go to the straight point. The guy just came because he was hearing my voice. He wants to know if I'm okay because all my neighbor here, they knows my condition. So to buy pay me by Obama glad me. So everybody in my compound knows my condition. Everybody knows my condition. Yeah. So, as I'm saying, this foundation that I want to do, let me sincerely go straight forward. I need the help. Me need the I need help. Me need the grandma me one be, mom me one be,
Dad mi wà ńbẹ̀. In fact, tí bá sọ bí tí daddy mi wà, ẹ ní believe, because I don't want to carry my family issue on social media. I don't want to bring them on social media because èmi máa ń fọwọ́ sọ̀yà èmi máa tọ́jú grandma mi, máa tọ́jú ìyá mi, máa tọ́jú bàbá mi. But be as it is, I can't hide myself. Nǹkan táwọn èèyàn sọ fún mi màá ṣe. Nǹkan táwọn èèyàn bá sọ fún mi màá ṣe. Please, I am begging you people. Ẹ jọ̀ọ́, mi fi kúlẹ̀ abiyamọ mi fi bẹ̀ yín. I have a lot of things to do. Mi níṣẹ́ o. Wọ́n ṣe sọ sálárì fún mi látàlá Hausa o. Ìṣùwà ní normal o, wọ́n sack mi normal o. But normal work kò fit ẹ̀ hot mi. Ìgbà mi báyìí mi lè máa supervise àwọn workers mi tó máa gbálẹ̀ lọ́wọ́ kí èéfín yẹn kó máa kó sí mi mú. And again, I can't use face mask so that I can breathe well. I can't use face mask so that I can breathe well. But me by káwọn workers mi bá balẹ̀ kí yẹn máa ń ṣe mí bí iṣẹ́. They knows my condition. But mi wọ́n máa ní Bọ̀dọ̀ Lámídé ẹ máa wà bí iṣẹ́. Ẹ máa wọ̀ a máa cover yín up. Àwọn ìyá lọ́mọ yẹn ìyá dáadáa ni wọ́n o. But mi bá omi máa jábọ́ lójú wọn nítorí condition mi. Bàmí bá omi máa jábọ́ lójú wọn. Ìgbà tí àwọn èèyàn ti usher mi láti Friday pé kí n sọ̀kọ́ tí mi fẹ́ ojú òtì mi o, ojú òtì mi o, because táwọn èèyàn bá help mi lẹ́nìí gbogbo ayé lórí mi, because there are so many people on this page on my life right now, so many people from UK, from Nigeria, from US, from Canada, on my page right now, looking at me. All over the world is looking at me. All over the world, they are looking at me. Look at where I am, but I give glory be to God. I give glory be to God. Ṣèyí ọ̀kadà tí mi ń gbé káàkiri kò wù mí, but I have no choice. Dùbà mi báyìí mọ́tò Nàìjíríà kí yàn wọ Faragon kí yàn jókòó heat máa mú mi. Number one, my condition don't like heat. Don't like heat. Mi lè wà ní mọ́tò sí kí heat máa mú mi. I will be feeling somehow. I don't like heat. Torí àwọn èèyàn tí ń kàn people Olamide why tó lẹ pé ó ṣe jẹ́ wọ àti ọ̀kadà yìí. Yes, I have no option. I have to enter ọ̀kadà. Tí bá wà lórí ọ̀kadà ọkọ̀ mi á balẹ̀ atẹ́gùn á máa fẹ́ sí mi. I'm sorry, atẹ́gùn á máa fẹ́ sí mi. Because I need air fresher. I need air fresher. Atẹ́gùn, me need atẹ́gùn. That's it. And I have a lot of way to go. Because people have to tell me, I have to say this, I have to do this. Sincerely, I'm open up to you. Please, Nigeria, you are not helping me. You are not helping me. Honestly speaking. Tẹ́ bá help me. Tẹ́ bá help me. Ṣé ń gbọ́ mi? Tẹ́ bá help me. Èmi pẹ̀lú àwọn family pẹ̀lú ìyá Ugbo, ìyá màmá dáàdì mi tó wà l'Ebutele fún. Because ibi tó wà yẹn, ìyá yẹn ti da Ugbo. Before tọ́lọ́run fún kú wọn sókè. I promise her. Torí ìgbà tí kíní yẹn máa ń ṣe mí l'Ebutele fún, ìyá yẹn ló máa ń dúró tì mí. When I saw her in that condition where she is, I was crying. Tí bá àwọn family wà ń bẹ̀. Why tó lẹ pé I don't want to go back, but I'm sorry. Why tó lẹ pé àwọn èèyàn tí bá ń gbé wá sórí social media mi ṣe pin account number mi síbẹ̀. Ẹ̀yin náà wú ìyá ọlọ́mọ mẹ́rin tó gba 3.4 million naira. Ṣé mo need the help ni? Ṣé mo yẹ tó wà ní account mi ni? But God knows why everything happened like this. God knows why everything happened like this. Look at me now. Going to 1,000 viewers. This is 900 viewers. 900 viewers on my page. 900 viewers on my page. But I did glory be to God. I did glory be to God. Mi kàwé o. Ṣebí àwọn tó kàwé ló ń jẹ́ president lẹ́ni. Ṣé ó bá sọ̀dọ̀ kàwé ni. There are so many people where they are not well educated. Ṣebí ẹ̀wò bí tán wà, ẹ̀wò kò tán wà.
ẹ wò pò tó wà mí kàwé ẹ wò pò tó wà àwọn mi wà tó lẹ pé wọ́n kàwé jù mí lọ wọ́n graduate jù mí lọ wọ́n lọ university wọ́n ní master wọ́n ní everything wọ́n graduate jù mí lọ but look at where they are èmi tí mi kàwé tó yẹ pé mi kàwé ní kọ́ ń bo mi bá wà ó ṣe pé kò gbé mi náà láti lọ school but I really want to further my education I really want to further my education I really want to further my education because education is the key to the freedom wàláì tí bá ń sọ ní English fún yín ẹ máa wò dá mi graduate ni honestly speaking me graduate I'm not a graduate tí bá sọ English fún yín I'm not a graduate Ọlọ́run I am not a graduate ìyá mi bàbá mi sister mi everybody this is who I am this is Olamide and that is why I'm doing foundation but people told me I have to go and open my foundation account when I went to CAC account CAC that I want to open foundation you know gbogbo kan tí mi ṣe mi kéèkì risk ni I am taking a risk yeah I am taking a risk honestly speaking tí bá gbéyàn lọ hospital sí kí èèyàn bá lọ kúkọ́ ọlọ́mọ ẹ̀ kí ó kú òkú èèyàn lọ́rùn yes ọlọ́mọ ẹ̀ kì í rí òkú èèyàn lọ́rùn because my foundation is not registered yeah my foundation is not yet registered tó a pè mí register foundation mi ni ọkàn mi á balẹ̀ owó yìí tí mi ń ṣe yìí mi kéèké risk ni honestly speaking I am taking a risk I am taking a risk honestly speaking I am taking a risk honestly speaking this is what I want to do this is the plan I have I really want to say this ẹ dẹ̀ ń sọkàn mi nǹkan tí mi fẹ́ ni èmi náà fẹ́ jókòó so that máa ní nǹkan láti máa ṣe at the end of the day tó o bá wọlé every month inú owó yẹn ó ṣe pé màá kọ́ máa gbéyàn wá sórí online every day people will go tired ṣé báwọn èèyàn tó ń support wọn níṣẹ́ tí wọ́n lọ́wọ́ people that are supporting wọn níṣẹ́ tí wọ́n lọ́wọ́ tẹ́ bá rí àtìgbà tí mi ti post number mi online people have been calling me this and that mi ń ṣe aláàánú ọlọ́run ọba aláàánú mi ń ṣe olówó tẹ́ ń pè mí bọ́dọ̀ Lámídé àárín yín ẹ̀rọ èèyàn lọ́wọ́ kíní kan ẹ̀fẹ́ ń fẹ́ kẹ́ àwa náà lọ́wọ́ èmi rè I'm nobody mi ì lówó ẹ̀wọ̀n bíi tèmi gbé mi rent ẹ̀ ní 150 pààyè mi sọ bí báyìí Ìkòròdú mi gbé a room just single room self-contained single room ní sọ 150 pààyè ní Ìkòròdú bí báyìí mi ì lówó mi ì ṣe olówó láà. Honestly speaking, I'm not a rich man. Honestly speaking, I have the passion to do this foundation, but ẹ̀mí mi ò gbé. My mind or ẹ̀mí tèmi kò gbé. Oh no, ẹ̀mí mi ò gbé. Grandma mi fẹ́ tọ́jú wọn. Grandma mi fẹ́ tọ́jú wọn. I have a lot of things to say, but mi fẹ́ waste time in because mi ti pẹ́ jù. Ọlọ́run mi ti pẹ́ jù mi fẹ́ waste time mi but máa gbẹ̀yìn torí Ọlọ́run máa gbẹ̀yìn torí Ọlọ́run tẹ́ bá rántí lánàá ní ọjọ́ Jímọ̀ ọjọ́ Friday mi gbé kéèsì bọ̀bọ̀ kan wá pé ọ̀hún ìbọn gbà lápá àǹtí ẹ̀kan báyìí tó lẹ́pọ̀ wà ní Saudi Arabia tó lọ́n ṣe ọmọ ọ̀dọ̀ náà pè mí pẹ̀lú international number pé kí n jọ kí n ràn àbúrò wọn lọ́wọ́ or something like that but glory be to God ọ̀nà fẹ́ play operation sí apá méjèèjì but Ọlọ́run tóbi lọ́ba o mi fẹ́ lọ sí Ìlọrin but àwọn èèyàn ọ̀ sọ mi pé mi gbọ́dọ̀ lọ Ìlọrin because I want to go to Ìlọrin and did the video for that guy I want to go to Ìlọrin and did the video for that guy but àwọn ìyá mi tó wà ní UK wọ́n ní rárá mi gbọ́dọ̀ lọ torí on vision on fẹ́ kíkan ṣẹlẹ̀ sí mi but glory be to God I have a good news for you guys. Wọ́n ti bá mi sanwó bọ̀bọ̀ yẹn operation tó fẹ́ ṣe fún ọwọ́ ẹ̀ 250,000
on ti bá mi on send owó yẹn sínú account mi o on ti bá mi sọ wẹ̀ honestly speaking I am happy ẹ dẹ̀ ń pay video ibi tí ó ti ń dúpẹ́ lọ́wọ́ èèyàn ọmọ Nàìjíríà because Kwara state ló wà orí pẹ́ẹ́dì gan ló wà ẹ dẹ̀ ń pay ẹ̀ fún yín I'm so happy. ẹ bá yọwọ bọbọ ẹ bá tó ń send photo yẹn sí mi bọbọ ẹ ní bọbọ tó ń yìnbọn bà lápá wọn ti sọ wẹ ó dà pé ọ̀la by the grace of God nǹkan àkọlù kan tó ń sọ fún mi ọ̀la náà máa bẹ̀rẹ̀ sọ́ọ̀dì yẹn ìgbà tó ń send I'm sorry to show you this ìgbà tó ń send photo bọbọ yìí sí mi ara ń yìn mí ẹ̀wọ̀ Ọlọ́run gbà mí ẹ̀wọ̀ ọwọ́ bọbọ yìí ẹ̀wọ̀ ọwọ́ ẹ̀ ẹ má yẹn kí Facebook band mi ẹ̀wọ̀ ọwọ́ ẹ̀ wọ́n ní egungun ẹ̀ tatanus ti wọ̀ ẹ má yẹn kí Facebook band mi ẹ̀wọ̀ ọwọ́ ẹ̀ look at his hand ẹ̀wọ̀ ọwọ́ ẹ̀ bọ̀bọ̀ yìí bọ̀bọ̀ tí mi ṣòfin yìí ẹ̀wọ̀ ọwọ́ ẹ̀ egungun ló wà ń ta yìí ẹ má yẹn kí Facebook band mi but glory be to God àwọn ìyá mi kan tó lẹ́ pé wọ́n dẹ́ bí aláàánú sí mi bá wọn sọ̀rọ̀ wọ́n béèrè lọ́wọ́ mi because mi ní ẹ má send owó yẹn sínú account mi o alhamdulilayi wọ́n ní àwọn ọmọ Ìlọrin làwọn but àwọn léèyàn ní Ìlọrin àwọn léèyàn ní Ìlọrin wọn á ní kàn jọ kàn bá mi lọ sí general hospital yẹn but ó wù mí kí n wá but àyè ló bá mi eléyìí wọ́n ti sanwó operation yẹn èyí tó máa ṣe ní èní but ọ̀la náà máa bẹ̀rẹ̀ wọ́n ní dọ́tọ̀ méjì ló máa ṣiṣẹ́ apá méjèèjì torí tẹ́lẹ̀ wọ́n ní wọ́n fẹ́ jẹ́ apá yẹn tẹ́lẹ̀ but go ibi tí God mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I really thank God torí Ọlọ́run lò mí láti gbàyàn là Ọlọ́run lò mí look at who I am today I thank God Almighty I really thank God Almighty so ìyá mi we need your advice mọ́mí mi tẹ́ bá mi sọ̀rọ̀ mi ti aláwọ̀ àbí ẹjọ́ mọ́mí ẹjọ́ n fẹ́ kẹ́ kéèké ní I need you here please mọ́mí níbọ̀lẹ̀ wa ma ẹ dẹ́ invite yín ma ìyẹ̀wò ti pọ̀ ní bíbá yóò I can invite you mọ́mí níbọ̀lẹ̀ wa ma. Ẹ jọ̀ọ́ má bínú. Mommy, Imbolewa ma, please. Ẹ má bínú. Okay, mommy is here. My good mommy is here. My good is here. Ẹ kálẹ́ mommy. Ọlámídé ṣàlàáfíà ni. Ọlọ́run á gbà fún mi. Orí akànkè. Àmín ma. Lágbára Ọlọ́run ọba gbogbo orí ayọ̀ ẹ ló máa tó ẹ lọ́wọ́ o. Lágbára Ọlọ́run ọba. Àmín ma. Ọlọ́run á ṣoore ìdùnnú fún ẹ o. Àmín ma. Gbogbo bó ti wù ẹ́ láti ṣe dáadáa tó ń ran àwọn èèyàn lọ́wọ́. Ọlọ́run á rán àánú síwọ náà ní ọ̀nà àrà tí kò ní yí ẹ̀dá kankan tí kò sì ní hàn sí ẹnikẹ́ni. Ọlọ́run á rán àánú síwọ náà. Gbogbo abiyamọ ayé. Good evening everybody. Excuse my manners. Good evening everybody.